Bàbá, ẹ jẹ́ ká lọ sí orí àwọn alálẹ̀ wa, ìyẹn àwọn baba ńlá baba wa. A máa ń gbọ́ tán máa ń sọ pé àwọn kan irúnmọlẹ̀ wọ́n rọ̀ wá látòkè láti wá tọ́lé ayé ṣe, láti wá ṣẹ̀dá ilé ayé bí àwọn Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ògún, Odùduwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a tún máa ń gbọ́ pé àwọn kan tún wà tó tún jẹ́ pé orúkọ kan náà ni wọ́n ń jẹ́ bí Odùduwà tí àwọn ní bàbá tí wọ́n sì ní ìyá. Ṣùgbọ́n àwọn tí à ń pè ní irúnmọlẹ̀ yìí, àwọn wọn ní ìyá, wọn ní bàbá torí pé àgbààgbà ọ̀run ni wọ́n tí wọ́n sì rọ̀ wá sí òde ayé. Ṣùgbọ́n àwọn bí Odùduwà tí à ń gbọ́ tó jẹ́ bí bàbá Yorùbá, bàbá gbogbo àwa Yorùbá báyìí, a gbọ́ pé ó ní ìyá, ó ní bàbá, ó sì bí àwọn ọmọ àti ibìkan ló sì ti wá tó ti lọ sí Ilé Ifẹ̀ kó tó di wípé ó jọba ńbẹ̀, kó tó di pé àwọn ọmọ rẹ̀ náà fọ́n káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Báwo ni àárín yẹn ṣe jẹ́? Ṣé méjì méjì ni àwọn irúnmọlẹ̀ wa ni àbí ẹyọ kan náà ni ó lọ bẹ́yẹn? Ṣé ẹ fẹ́ gbódòdó ọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n pè kan ní àjàláyé, àjàlọ́run. Bẹ́ẹ̀ ni. Àwọn tí à ń pè ní irúnmọlẹ̀, àwọn àjàlọ́run nìyẹn. Àwọn tó wà láyé, àjàláyé nìyẹn. Méjì méjì lọ́lọ́run dá gbogbo nǹkan lé ayé. Òkè, ilẹ̀, ìta, inú ilé, ọkùnrin, obìnrin. Iwájú, ẹ̀yìn. So tá bá sọ yẹn, àwa sọ yí pé àwọn tó ń pè ní irúnmọlẹ̀ ṣé wọ́n wá níwà ẹ̀dá ẹlẹ́ran ara, wọ́n wá níwà ẹ̀dá báyìí tá a lè fojú rí? Èmi ò mọ̀ nípa ẹ̀. Àwọn tí tá bá dẹ̀ sọ pé irúnmọlẹ̀, a ní kí ni ìtumọ̀ irúnmọlẹ̀? Àwọn èèyàn kàn máa sọ irúnmọlẹ̀. Irún lédè Yorùbá ní tó pọ̀. Wọ́n á ní wàá dirún, wàá digbá. Irún ń tó pọ̀ nírún. Mọ́lẹ̀ gan ni wọ́n ń wí tá a bá sọ̀rọ̀ pé singular, plural. Mọ́lẹ̀ ni ẹni tí wọ́n rí tó ń tọ́ka sí ń bẹ̀. Àwọn ẹ̀dá alààyè kan dẹ̀ wà tá a lè pè ní mọ́lẹ̀, láwọn tí wọ́n gbé nǹkan ribiribi ṣe, láwọn tí wọ́n mú nǹkan má ní gbàgbé ṣe, láwọn tí wọ́n mú iṣẹ́ Ọlọ́run gbámú lójú méjèèjì, torí ẹ tó bá ṣe nǹkan má ní gbàgbé fáwọn èèyàn rẹ̀, mọ́lẹ̀ ni o. Kò sẹ́ tí ò lè di mọ́lẹ̀. Ṣùgbọ́n mọ́ wá ti di púpọ̀ la máa ń sọ pé irúnmọlẹ̀. Kì í ṣe pé irúnmọlẹ̀ nìkan náà ni ọ̀rọ̀ méjì ló papọ̀ ẹ̀. Irún, multiple, mọ́lẹ̀, ẹni tí tó mú nǹkan rere ṣe nílé ayé. Láti wá sọ pé àwọn irúnmọlẹ̀ fẹ́ràn ẹ̀wọ̀n ọ̀rọ̀ wá, èmi ò mọ bí mo ṣe fẹ́ gbà ẹ̀ o. Ẹ ti wá sọ̀rọ̀ kan pé Odùduwà wá láti ibì kan. Bẹ́ẹ̀ ni. Gbogbo ara tí wọ́n ń sọ nípa wa tí ò nítumọ̀ nìyẹn. Ògún tẹ̀ wó ẹ. Ògún lákáyé. Ọ̀sìn mọ́lẹ̀. Ṣé ti gbọ́? Ọ̀sìn mọ́lẹ̀. Ọ̀sìn mean ọba, olórí. Mọ́lẹ̀ mean an individual tó ti làmìlaka. Ìtumọ̀ ọ̀sìn mọ́lẹ̀ nìyẹn. Ògún táwọn wá wò ẹ, abíò náà ni. Ó dẹ̀ jọba ìlú Ilé Ifẹ̀. Ògún ló bí Ọ̀rànmíyàn. Ògún ló bí Ọ̀rànmíyàn. Ṣùgbọ́n Odùduwà ló tọ́.
eléyìí tí wọ́n wí Odùduwà ó wá láti Mẹ́kà ń gbò wá láti Mẹ́kà ló wá bí ọmọ ó bí Ọ̀kànbí wá bí ọmọ méje. Irọ́ gbu tó jìnnà sótìtọ́ ni. Nílùú Ilé-Ifẹ̀ tó jórírun Yorùbá àrílé Ọ̀kànbí ń bẹ o, pagbolé Ọ̀kànbí rè. Àrílé Lámúrúdù ń bẹ o, pélé Lámúrúdù bàbá tó b'Oòduà rè. Ọ̀rànfẹ̀ ló bí Ọ̀rọ̀ ló bí Odùduwà. Àwọn tó máa ń tẹ̀lé Ọọ̀ni lẹ́yìn wọ́n máa lu ọ̀rọ̀ lọ́bọ̀ ní o ìlú gbogbo bọ́ọ̀ ní o ìlú gbogbo. Tó bá tó wá débò bí wọ́n á tún yí padà ọ̀rà lọ́bọ̀ ní o ìlú gbogbo bọ́ọ̀ ní o ìlú gbogbo. Ọ̀rà ní bàbá Ọ̀rọ̀ ní bàbá Odùduwà. Táwa ni bàbá Ọ̀rànfẹ̀. Ìyẹn ni mi tí ìwádìí kan. Bẹ́ẹ̀ mi rò pé ọ̀kankan wà lé ayé yìí tó jábọ́ látòjú ọ̀run. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.